ẹ dákun jàmáà nígbà tá ànábì wá ṣe irú eléyìí tí wọ́n wá ní dandandandandan àwọn kírísítẹ́nì àdúgbò rẹ̀ ọmọ nà wọ́n ètò àlàáfíà lànàbì ṣe sílùú yìí bó o láti irú eléyìí nù tíra wa tí mùsùlùmí wà ládùúgbò kan tára àdúgbò wa ní lálàáfíà mọ́ pẹ̀lú ẹni tí èsè mùsùlùmí ká tó wá pé mùsùlùmí ọmọ ìyá rẹ̀ tá a bá fẹ́ dáàbò bẹ̀mí hifsun nafs á dáàbò bẹ̀mí àjọṣepọ̀ lálẹ́ bí sẹ́ o ó lè méjì yọ wàhálà kan ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ní òní essence gbogbo yìí lẹ́yìn ìgbà tó dìgbà kan wọ́n lọ ka gbogbo wa mọ́lé tọ́ sẹ́ńgbà tí pásítọ̀ wa kọ́lé sẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ tèmi ẹnìkan tó wá kọ́lé sọ́wọ́n kan bẹ̀rù tó ní babaláwo lòun ó sì lóun ò kírun wọn lọ́sọ̀ọ̀sì wọ́n mọ̀ bá wo ni sẹ́mi pé gbogbo aláwọ̀ sẹ́mi tìǹbù pé òun sì ní dẹ́sírìtì yìí o sẹ́mi pé ó ti di ọ̀rọ̀ ifsu nafs afẹ́ dáàbò bo ẹ̀mí wa gbogbo ọ̀rọ̀ Boko Haram ọ̀rọ̀ àwọn bandits ifsu nafs ni ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ ẹ̀sìn mọ́ ọ̀rọ̀ bó láti dáàbò bá àwọn èèyàn tí wọ́n ní pa wọ́n tí wọ́n ní yíyọ gbímọ́. la nídìí àwọn mufti ilẹ̀ Yorùbá àwa nídìí àwọn àfa tí wọ́n máa darí ẹ̀sìn ilẹ̀ Yorùbá àfa àwọn gan ní darí ẹ̀sìn ilẹ̀ Yorùbá tí mufti di méjì abẹ́kọ́ni lẹ́yìn mufti di méjì ní sè àwọn ìmáàmù tó kọ̀ọ̀kan ti di méjì ọba yóò gbogbo ìmáàmù tó tẹ wá tá a bá tètè wá solution ká wá àbáyọ sí lérí káwa ilẹ̀ Yorùbá tá a jẹ́ mùsùlùmí àwọn tá a jẹ́ àfa gbogbo ìyàtọ̀ tó bọ̀ láàrin wa káwa bí gbé sí ìntọ́ba jẹ́ ntọ́ pa wá papọ̀ kájọ máa ṣe papọ̀ àdírọ́nà lọ́wọ́ sẹ́yìn àwọn kankan bẹ tá a bá ṣàṣepọ̀ ìyá rẹ̀ ó jẹ wá kọ́dà pẹ̀lú mùsùlùmí kọ́dà pẹ̀lú kèfèrí kọ́dà pẹ̀lú abọ́gibọ̀ ọ̀pẹ nígbà míì ká tó pín láàrin àwa mùsùlùmí sí ara wa ọ̀rọ̀ tẹ̀sùbá kan sọ yí ọ̀rọ̀ ọ̀run gbọ̀n kọ́ ọ̀rọ̀ ogé sòkòtò kọ́ àníkẹ́jẹ́ àwọn ọmọ wọn máa borí irú bẹ́ẹ̀ wá nídìí àṣepọ̀ nígbà míì tá a bá fẹ́ kí fọkànbalẹ̀ ọ wà lù gbogbo aráàlú ọ̀fọwọ́sowọ́pọ̀ ni o sórí bá àti gbọ́ra wáyé yẹn àyègbọ́ra wáyé yẹn kò gbọ́dọ̀ débi káṣe lọ́tọ̀ọ̀tọ̀ kò gbọ́dọ̀ débi kálukú ọmọ àṣẹ tiẹ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀ torí pé káṣe lọ́tọ̀ọ̀tọ̀ yẹn Ọlọ́run gbógun tì í. sẹ́rin tí àwọn mẹ́ta fẹ́ discuss òun ni ọ̀rọ̀ ibi tá à ń bá lọ ní ẹjẹ́ akọjú sí ẹ má jẹ́ kí àwọn tó yí kí ó yẹ kó di wa lọ́wọ́ etí mo lè sọ ní ṣókí ní Yorùbá ẹ̀nà kí ni túmọ̀ ẹ̀ ni pé gbogbo ìyapẹ́ ẹnu tá à ń bá ń jọ ń ṣe é bọ̀ tá a bá rí ní tí ó lè jẹ́ kájọ ṣe papọ̀ ẹjẹ́ àfìyapẹ́ ẹnu lẹ̀ káwa náà tó bá yẹ kánná tọ́pìkì yẹn làwa mẹ́tẹ̀ẹ̀ta fẹ́ sọ sẹ́rí ọ̀rọ̀ mi ò ní gùn púpọ̀ torí mo dáhàlà tèmi nínú ọ̀rọ̀ kì í ṣe pé mi ni mo ní mo dùn sẹ́rí àwọn gbólóhùn kan bẹnu Lárúbáwá dákun máa lọ afá yìí má padà wá mọ́ o àwọn gbólóhùn kan ń bẹnu èdè Lárúbáwá àwọn tí ó bá gbọ́ gbólóhùn yẹn yé àti gbọ́ ntọ́lọ́hùn wíyé yọ lágbára fún wọn bí mo ti dúró mo dúró yìí kì í ṣe gbogbo ìmáàmù àtàfà àtàjọ pàdé ń bí kì í ṣe pé mi pẹ̀lú wọn lájọ wà lórí mọ́ní àjò kan náà o bá a ti jòkó ń bí nísìnyí àwọn mọ́ní àjò tó ọjọ́ ra wọn jòkó o nínú mọ́ní àjò kan náà ẹ jẹ́ má pèjúwe wá mọ́ní àjò kan náà là ń pè ní mọ́ní àjò alùsùnà wálìjàmá nínú alùsùnà wálìjàmá náà wọ́n yẹ sọ̀ kan náà o àwọn alùsùnà náà tó yà lọ́tọ̀ọ̀tọ̀ o tí wọ́n tó yà pẹ̀lú ara wọn o gbólóhùn kanu sẹ́yìn gbólóhùn yẹn là ń pè ní ikhtilaf gbólóhùn yẹn ni sẹ́yìn à ń pè ní ikhtilaf ọ̀ kú gbólóhùn kejì yẹn sẹ́yìn à máa ń pè ní furqọ ẹlòmíà sì pè ní firqọ sẹ́yìn tala kọ́kọ́ sunnatun kawniyya ká máa ya pẹ̀lú ara ẹni kí wọ́n sọ opinion rẹ kémi ọ sọ tèmi kí kálukú ní opinion lọ́tọ̀ọ̀tọ̀ sunnatun kawniyatun ìtí ọmọ ṣẹlẹ̀ tá a lè rí lẹ́tí báyìí ni lọ́ba mi fi ń sọ pé ní walau sha'a rabbuka laja'ala an-nasa ummatan wahidatan ọwọ́ ni wala yazaluna mukhtalifin illa man rahima rabbuka sórí pa ní yapẹ́nu yẹn lọ́ọ́ yọkù ń bẹ́ẹ̀ ọgbọ́n tí Yorùbá ń sọ fún ọ pé ehin àtàwọn ń jà mí ń jà ọkọ àtìyàwó ìgbóra wọn yé ẹ̀gbọ́n àtàbúrò ìgbóra wọn yé àfa àtọmọ tó ń gbà mí ògbóra wọn yé gbogbo eléyìí ìtí ọmọ ṣẹlẹ̀ ni òun ní jẹ́ sunnatun kawniyya sórí bá àti gbọ́ra wáyé yẹn àyègbọ́ra wáyé yẹn kò gbọ́dọ̀ débi káṣe lọ́tọ̀ọ̀tọ̀ kò gbọ́dọ̀ débi kálukú ọmọ àṣẹ tiẹ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀ torí pé káṣe lọ́tọ̀ọ̀tọ̀ yẹn Ọlọ́run gbógun tì í lọ́ba mi fi ń sọ pé wala takunu kalladhina tafarraqu wakhtalafu ẹ gbọ́dọ̀ dàbí àwọn kan tafarraqu tí kálukú ṣe tiẹ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ́fà tó lọ wọ àyà mi Ọlọ́run sọ bẹ́ẹ̀ pé innal ladhina farraqu dinahum wa kanu shi'a lasta minhum fi shay ọ̀rọ̀ àwọn tí wọ́n ya ẹ̀sìn lọ́tọ̀ọ̀tọ̀ tí kálukú pé ìwọ ṣe tiẹ̀ èmi ó ṣe tèmi ìwọ ànábì kò sí ntọ́ fẹ́ ṣe pẹ̀lú wọn o ẹ rí i pé ìtìláàfù lè wà
lọ́tọ̀ọ̀tọ̀ ní ọgbọ́dọ̀ wà àlejò máa sọ̀rọ̀ ká má gbọ́ra wáyé kò túmọ̀ pa àníjọ ṣe nǹkan kan náà ikhwatal iman ẹ̀yin tẹ́ ń gbọ́ mi sẹ́ẹ̀rí gbogbo ọ̀nà pátápátá lànàbì fi jẹ́ ó yé wa pé ká ṣe lọ́tọ̀ọ̀tọ̀ yìí ṣe ń tọ́ da o àìgbọ́ra ẹni yé lè wà àmọ́ àgbọ́dọ̀ ṣe ní ọ̀tọ̀ọ̀tọ̀ tí a bá lọ wọ àdìsí ànábì wa Muhammad tí ń sọ pé ala ukhbirukum ẹ jẹ́ n sọ fún yín ìtẹ́ẹ̀sẹ̀ tó ìpè ìtẹ́ẹ̀sẹ̀ yẹn bí afdala min darajati siyami wa salati wa sadaqa ó ju àwẹ̀ lọ ó ju sàárà lọ ó ju irun lọ àwọn sàábẹ́ ní bala ya Rasulullah ìwọ ànábì kìíní afẹ́ gbọ́ ànábì ní salahu dhatil bayn ẹ̀tún àárín ara yín ṣe ìyapẹnu tẹ́ ẹ bá ní ẹ̀tún sí ẹ má ṣe ní ọ̀tọ̀ọ̀tọ̀ fa inna fasada dhatil bayn ẹ̀ẹ́rí káàrin ara yín ọ̀dàrú kẹ́ ẹ máa ṣe lọ́tọ̀ọ̀tọ̀ ìyàlẹ̀ haalikọ̀ òun ní máa kó ẹ̀sìn tẹ́ ẹ bá ṣe dànù gbogbo ẹ̀sìn tẹ́ ẹ bá ṣe yọ̀ wá bàjẹ́ sẹ́ẹ̀mọ̀ pé tí wọ́n wí bẹ̀ fún wa ni pé àlèmọ̀ ìyapẹ́ ẹnu ṣùgbọ́n àgbọ̀dọ̀ ṣe ní ọ̀tọ̀ọ̀tọ̀ ikhwatal iman sharia islam ó gbé tó kalẹ̀ ètò wo ló gbé kalẹ̀ ètò bá àtijọ́ ṣe kọ́dà kámájọ kan náà bá àtijọ́ ṣe kọ́dà kámájọ kan náà ẹ wà Nábì wa Muhammad torí tí máa fa ìníjọ ṣe ń gbà mí elédè tí ọjọ́ra wọn a lè má jọ ṣe bẹ́ẹ̀ sì ọba jọra wọn a lè má jọ ṣe bẹ́ẹ̀ bí ọba jọra wọn a lè má jọ ṣe bí ròrí ọba jọra wọn a lè má jọ ṣe gbogbo ntí fa ìjọ sínú sẹ́ẹ̀rí gbogbo ntí wọ́n fa ìjọ sí yìí ó wá ṣẹlẹ̀ anabi wa jẹ́ oyè yí pé tòun tí bó ti ṣẹlẹ̀ yìí o ẹ̀ẹ́dọ̀ máa ṣe náà ni o àwọn kí ló ṣẹlẹ̀ nígbà tá anabi gbéra tó kú ní Maka tí ọmọ bàbá Madina bẹ́ẹ̀ bá rántí nínú àwọn tó tẹ̀lé wa Bilalu lè habashi bẹ́ẹ̀ ara abasa bila nínú àwọn tó tẹ̀lé wa Suhaibu Rumi bẹ́ẹ̀ ọmọ òyìnbó ni Suhaibu Rumi nínú àwọn tó wá bá Madina Salonu Farisi wa bẹ́ẹ̀ ọmọ Farisi lọ́hùn ní Salonu Farisi nígbà wá dé Madina tán ẹ̀ẹ́dì fáwọn mẹ́ta tí mo dákọ̀ wọ́n yé sẹ́yìn anabi èdè wọn ọ̀jọ́ra wọn nígbà wá dé Madina tán wọ́n wá bá Yahudi pàdé Madina wọ́n jọ wá ń gbé Madina àwọn ará Farisi ará Róòmù ará Afirika ará Yahudi Madina nígbà tí wọ́n pàdé Madina kí lànà bí ṣe wọ́n jọ jòkó wọ́n sì gbófin jáde òfin wo ni wọ́n gbé jáde òfin tí wọ́n gbé jáde ni wọ́n ń pè ní Sahifatu al-Madina ìtumọ̀ ẹni pé ìwé òfin tájọ máa fi gbé Madina àwọn tí ọ̀jọ́ra wọn lédè tí ọ̀jọ́ra wọn níwà kọ́dà Yahudi àti mùsùlùmí wọn ọ̀jọ́ra wọn lẹ́sìn tẹ́ bá wọ́n lọ wọnú báńdì òfin yẹn tẹ́ bá wọn tán níbi wímẹ̀ nínú òfin yẹn ni pé lil Yahudi dinuhum Yahudi ọmọ ṣẹ̀tì ẹ̀ walil muslimina dinuhum mùsùlùmí ọmọ ṣẹ̀tì tiwọn náà illa man zalama wa athim àfẹ́ni bá sàbòsí lábàjá ẹni bá ṣẹ̀ lábàjá nínú tí wọ́n ṣe lófin jọ́nà lọ́hùn wọ́n sọ pé gbogbo ẹnikẹ́ni o tájọ fọwọ́ sí wéyí o gbogbo bá fẹ́ jà ábìjà rẹ̀ ni o tí a bá sàbòsí fún àgbà lẹ̀ ni o gbogbo bá jà wá náà yóò bí jà wá o bí a bá sàbòsí fún wa náà yóò gbà wá lẹ̀ ni sẹ́yìn mọ̀ pé wọ́n ti gbẹ́sì sí ẹgbẹ́ kan wọ́n wá ń ṣètò bí ló ti ní ẹ̀dá kò jẹ̀mọ́ nígbà tá ànábì wá ṣerú eléyìí tí wọ́n wá ní dandandandandan àwọn kírísítẹ́nì àdúgbò rẹ̀ ọmọ nà wọ́n ètò àláfíà lànàbì ṣe sílùú yìí bó o láti ríru eléyìí inú tíra wa tí mùsùlùmí wà ládùúgbò kan tára àdúgbò wa ní lálàáfíà mọ́ pẹ̀lú ẹni tí èsè mùsùlùmí ká tó wá pé mùsùlùmí ọmọ ìyá rẹ̀ ẹ wo ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ńjọ́ kan kẹ́ẹ̀fì mọ̀ pé wọ́n fẹ́ mú ẹ̀rí léyìí wa kẹ́ẹ̀lì mọ̀ pé ó kọ́ ò nítumọ̀ ẹni tí ó bá ti ṣẹbọ láàrin wa tẹ́rì ẹ̀sìn rẹ̀ tí ó lẹ́bọnú láàrin wa ọmọ yàrá máa jẹ́ o àfi mùsùlùmí tó bá dẹbọ mẹ́rù láàrin kè sára wa o gbogbo àwọn tẹ́ bá ní táwọn afọ bá di kílíà tí wọ́n ń kírun tí wọ́n ń gbàwẹ̀ tí wọ́n bá di kílíà wọn pé wọ́n yẹ ṣe mùsùlùmí ìtumọ̀ ẹni pé ẹbọ wà nínú sẹ́ẹ̀rí gbogbo ẹni tí ó bá lẹ́bọ lẹ́rù ní mùsùlùmí ó kọ́ tó bá ní ọjẹ́ àjọmọ̀ sí ni kí ló jẹ́ sọ bẹ́ẹ̀ sẹ́ẹ̀rí àwọn tí wọ́n ń gbé kọ̀sẹ́gbẹ́ àwọn eléyìí wọn mọ̀ tí wọ́n ń sọ ẹgbẹ́ tí ń bẹ ti pẹ́ àwọn ẹgbẹ́ kan jẹ́ almuhajirun àwọn ẹgbẹ́ kan jẹ́ ansor ọba lógúnjọ́ kan nígbà wọn lọ sógúnjọ́ kan ìkan nínú àwọn muhajiri Mẹ́kà ọ̀rọ̀ bá dùn wọn àti kan nínú àwọn ansọ́rù Madina lọ́ba gbígbájú fún hoi ọ̀kan nínú àwọn Madina kan rí ká ara Mẹ́kà kan gba ara Madina létí lọ́ba lẹ́yìn ara Madina kí ẹ wò ara Mẹ́kà yọ lọ́wọ́ Madina pa ó lọ́wọ́ Mẹ́kà náà bá ní ànígbà sẹ́yìn mọ̀ kó ti di ara Mẹ́kà ara Madina al-muhajir wáyé àwọn ọkùnrin kábàlì wà ní ya Rasulullah wọ́n ti ń dá wà lálẹ́ o anábì ní wà láwọn ni wọ́n ń dálẹ̀ ó ní wọ́n sọ pé ńgbà náà ara Mẹ́kà kan gba ara Madina létí àwọn ara Madina wọ́n fẹ́ tò sẹ́yìn ara Madina wọ́n bí ja ara Mẹ́kà fẹ́ tò sẹ́yìn ara Mẹ́kà wọ́n bí ja ara Mẹ́kà anábì ní àhà kí ni ń ṣe wọ́n kí lè ń bá kí dàwọn ha ìtẹ̀sẹ̀ yọ̀ dẹ́ patifa iná ha múntinà jahiliya múntinà ìwà ìmọ̀kan parakuti rún òun lẹ́ ń wù yìí ẹ dákun láàrin mùsùlùmí méjì nù ara Mẹ́kà dára wọn mọ̀lọ́tọ̀ báwọn kan ti ń pera wọn ládùsúnà táwọn pera wọn sálàfí ara Mẹ́dínà dára wọn mọ̀lọ́tọ̀ báwọn kan ti ń pera wọn ládùsúnà tí ń pera wọn ní ìkọ̀wá ní a gbọ́dọ̀ nara wa bí ara Mẹ́kà tara Mẹ́dínà lè rí ẹni bá wá fẹ́ kó wọn ó bíjọ ọmọ ìyá àwọn tí wọ́n fẹ̀sìn sí mọ́ a sọ fún wọn náà pé fa inna fihi jahiliyatan múntinà ìwà ìmọ̀kásẹ̀ kù sí la ikhwatal iman àwọn ọ̀rọ̀ yìí ó lẹ́ẹ̀dì gan-an tíra wa ẹ wo ọ̀rọ̀ tó bá tóbi ọ̀rọ̀ tó wúwo àwọn sàábé ń sọ ọ́ lẹ̀ ní tìtorí kí
wàhálà máa ṣẹlẹ̀ ọ̀rọ̀ ńláńlá wọn sọlẹ̀ ẹ wo wọn lọ Mákà lọ́dún kan nígbà tí wọ́n dé Mákà àsìkò yẹn jẹ́ àsìkò Usman bin Affan wọ́n bá dé Àràfá nígbà wọ́n dé Àràfá Usman bin Affan lọ́ba káyìlá lọ́ba kẹ́ra kàmẹ́rin níjọ́ Àràfá yóò kálá sáré lọ́ba kẹ́ra kàmẹ́rin níjọ́ Àràfá Abdullahi ibn Mas'ud wà bẹ́ẹ̀ àyìnká bẹ́ẹ̀ wọ́n pè ní Abdullah ibn Sidan lọ́ba Abdullahi ibn Mas'ud pé Abdullahi ibn Mas'ud sábẹ́ mọ̀ ní ọ alifa ma kẹ́ra kàmẹ́rin láyìlá ó tún kẹ́ra kàmẹ́rin ní alásàdì jihadi desi ali wọ́n kó se báwọn kí ló Abdullahi ibn Mas'ud wí Abdullahi ibn Mas'ud ní tọ́ bá sì ṣe sí ọ̀ dá wàhálà lẹ̀ ọ̀ wà dáàrin mùsùlùmí rú ẹ̀ pè sákèsí pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni irun ló sì kí wọ́n sì pè sákèsí pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìjọ kan Málíkì wà mọ́sálásí ọkà lásàrì tán nkọ́ yẹn kéwú lọ́lẹ́ lásàrì arákùnrin kan sì wọlé ó sì ká lásàrì tán ọgbọ́n kéwú díẹ̀ bí Málíkì tí wọ́n tẹ́ra báyìí lárákùnrin wọn bá tó takuru síbi sáfù lọ́ba tó gbẹ̀rún mi dúró ó ti ṣe aláwọ̀ apá tó kírun lọ wọ́n bá sọ fún Málíkì pé ọkùnrin yìí tó kírun ní lẹ́yìn alásàrì Málíkì sì dákẹ́ wọ́n ní ìmáàmù ẹ̀ sọ̀rọ̀ ni ó ní wọn kéwú òye ọgbọ́n tọ́lọ́ sọ ni àráyítà lè díẹ̀ ní abudan sọ́rí òun ni kọ́ sẹ́lé yóò kọ́ kíni tán ká tó pèsè kéèsì tẹ́ ẹ bá wo ní táwọn sábẹ́ yìí sí àtàwọn tábì yìí wọ́n ń dáàbò bá burú ni àwọn ògbódò jòkó ti pa àmà sábúrú ìkọ́tà iman tẹ́ bá dọ̀wọ́ àfáwà gbà Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullah nígbà tí ń yẹjú ọ̀rọ̀ kásásípọ̀ ó lákọ̀ọ́kọ́ ń tọ́ lágbára jù lẹ́yìn kalimatu shahada òun ni kí mùsùlùmí ó jẹ́ yọ̀kan ó sì mẹ́rin wa ọlọ́run ọba sọ pé ní wa'tasimu bihablillahi jami'an wala tafarraqu innal ladhina farraqu dinahum wa kanu shiya'a lasta minhum fi shay' wala takunu kal ladhina tafarraqu wa ikhtalafu min ba'di ma ja'ahumul bayyinat níparí ọ̀rọ̀ mi sẹ́rí àwọn kankan bẹ tá a bá sàṣepọ̀ ìyá rẹ̀ ó jẹ wa kọ́dà pẹ̀lú mùsùlùmí kọ́dà pẹ̀lú kèfèrí kọ́dà pẹ̀lú abọ́gibọ̀ ọ̀pẹ nígbà míì ká tó pín láàrin àwa mùsùlùmí sí ara wa sẹ́rí gbólóhùn tá a bá fẹ́ dáàbò bẹ̀mí hifsun nafs á dáàbò bẹ̀mí àjọṣepọ̀ lálẹ́ fi ṣe o ó lè méjì ọ wàhálà kan ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ jọ ní essence gbogbo ilé ẹ̀rọ ti ìgbà tó dìgbà kan wọ́n lọ ká gbogbo wa mọ́lé tọ̀ sẹ́ńgbà tí pásítọ̀ wa kọ́lé sẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ tèmi ẹnìkan tó wá kọ́lé sọ́wọ́n kan bẹ̀rù tó ní babaláwo lòun ó sì lóun òkìrun wọn lọ́sọ̀ọ̀sì wọ́n mọ̀ bá wo ni sẹ́yìn pé gbogbo aláwọ̀ sẹ́mítì ni pé bòun sì ní dẹ́sírìtì yìí o sẹ́yìn pé ó ti di ọ̀rọ̀ ifsun nafs afẹ́ dáàbòbò ẹ̀mí wa gbogbo ọ̀rọ̀ Boko Haram ọ̀rọ̀ àwọn banditi ifsun nafs ni ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ ẹ̀sìn mọ́ ọ̀rọ̀ bò láti dáàbòbò àwọn èèyàn tí wọ́n ní pàwọ́ tí wọ́n ní yíyẹ gbímọ́ nínú tó jẹ́ àṣàṣepọ̀ ifsun karamati insaniya sẹ́yìn pé kálukú ló lọ́wọ́ tiẹ̀ ni ìjọkíjọ tá a bá dáàbò bọmọlúwàbí wa má wàhálà ṣẹlẹ̀ sẹ́yìn pé nísìn àwọn vice chairman wa wọ́n débi ilẹ̀ kan wọ́n sọ̀rọ̀ wọ́n ní ọ̀rọ̀ jáàbù ọ̀pá gbogbo àpapọ̀ èmi fẹ́ bí yín léèrè àmọ́ ilẹ̀ Yorùbá la wà ná ilẹ̀ Yorùbá la wà ọ̀rọ̀ yóò bá tàtọ́ bá jẹ́rẹ́ Haúsá àwọn èjì ń sọ yóò padà tàtọ́ bá yà ó lè mọ́ta lé ní kò sáfà àkànlú ẹ̀sìn tí ó ta kò jáàbù tí a bá láàfẹ́ sí o ọjẹ́ sufi o ọjẹ́ salafi o ọjẹ́ ikhwani o ọjẹ́ alásàlátù o mi ò rò pa àfa àkànlé wa nú ẹ̀sìn yìí kọ́ tako tó bá fi lè ta kò jáàbù bóyá kì í sáfà sẹ́mi pé nísìn láàrin eléyìí karama àwọn ọmọ wa la fẹ́ sọ níjọ́ tá a bá sọ karama yẹn gbogbo ọjọ́ sẹ́kìní káàjọ parapọ̀ ní ọ̀rọ̀ tẹ̀sùbà kan sọ yìí ọ̀rọ̀ ọ̀run gbẹ̀kọ́ ọ̀rọ̀ oge sòkòtò kọ́ àníkẹ́jẹ́ àwọn ọmọ wọn máa borí irú bẹ̀ wọn nídìí àṣepọ̀ o nígbà míì tá a bá fẹ́ kíkọ́ kàbalẹ̀ ó wà lù gbogbo aráàlú ọ̀fọwọ́sowọ́pọ̀ ni o masọ́lì wà á mọ̀ lápẹ̀júwe àwọn aládùúgbò ní skul afẹ́ lọ bájọba ní kí ẹ wá kọ́ skul fún mùsùlùmí ẹ kọ́ skul fún àdúgbò ní ẹ kọ́ skul fún community wa ìjọba ẹ wá bá a da títí community wa ẹ dákun tí n bá ní ma bá sún fíjà ibẹ̀ nìkanjà ibà kí nìkanjà sáà lè sàṣepọ̀ sẹ́mọ̀ sáré wọ́n wáyé kò ní wáyé àwọn nǹkan wọ̀nyí ó sọ àṣepọ̀ wa di ọ̀ràn yẹn ní àárín ara wa mo rántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ bí ọdún mélòó sẹ́yìn kí ni ìṣẹ̀lẹ̀ náà níjọ́ tí sheikh wa wọ́n ti dìde níjọ́ tí àwọn kan fẹ́ ṣe fíìmù tí wọ́n sọ ní kí ni wọ́n sọ fíìmù náà jọ náà Amina Eleha gbogbo mùsùlùmí jọ náà kí ni wọ́n ṣe jọ náà àti alùsùnà o àti onísùfí o àti sálàfí o àti oníláwàní o àti gbá o gbogbo wọn kọ́ àpọ̀jọ́ náà ọ̀wọ́lẹ̀ àbí ọ̀wọ́lẹ̀ àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ àbí wọ́n bẹ̀bẹ̀ njọ́ tá àti nífẹ̀ẹ́ nukú bẹ́ẹ̀ mọ́ kí lárí ṣe yọrí mọ́ njọ́ tá àti nífẹ̀ẹ́ nukú mọ́ kí lárí ṣe yọrí mọ́ inú mi dún pẹ̀lú ìjòkó tòní ọ̀pọ̀lọpọ̀ ọgbà náà ẹ̀sìn wá wá láti àríwá ni láti Mali gangan láti kẹ́sì ẹ wo àwa súnmọ́ àwọn Haúsá dáadáa a sì ń bá wọn sí dáadáa ẹ wo sẹ́tì àwọn tó wá láti ilẹ̀ Haúsá bẹ́ẹ̀ bá wo sẹ́tì wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọn Sheikh wa tó jòkó yìí Imam Nasu Islam l'Abuja nù alùsùnà làwọn bàbá tó kúlẹ̀ yìí look forget about it I'm coming ẹ kúlẹ̀ yìí lẹ́gbẹ̀ẹ́ wọn yìí ọmọ bàbá tó ayélujára ó ṣí
tọ́jà gbà sufi òun ló jòkó lẹ́hùn bàbá tó wá jòkó lẹ́yìn ọmọ Sheikh Babakar Bumi òun ló jòkó lẹ́hùn sẹ́wálẹ̀ yìí tó jòkó lẹ́yìn ọmọ Sheikh Nasiru Kabara òun ló jòkó lẹ́hùn tá a bá wá fẹ́ ṣe mítìnì náà ní Kaduna kí gbogbo wájọ́ ṣe àjọ ń jòkó ní wáyé tí òun níbẹ̀ lé yóò bá ẹ bá sì rántí bí ọdún mélòó sẹ́yìn tí ń ṣe conference lọ́dọ̀ mi pé mo lá nídìí àwọn mufti ilẹ̀ Yorùbá àwa nídìí àwọn àfà tí wọ́n máa darí ẹ̀sìn ilẹ̀ Yorùbá àfà àwọn gan ní darí ẹ̀sìn ilẹ̀ Yorùbá tí mufti di méjì abẹ́ẹ̀kọ́ ni lẹ́yìn mufti di méjì ní sè àwọn ìmáàmù tó kọ̀ fẹ́ di méjì wọ̀ báyọ̀ gbogbo ìmáàmù fi tẹ̀ wá torí tí a bá ti dá mi lórí ẹ dàpọ̀ ẹgbàgbé níjọ́ mo lọ Kaduna tí wọ́n lọ sí mítìnì Kaduna Hausa wọn fi ṣe látòkè tó fi délẹ́gbè èmi náà gbọ́ kankan èmi náà sọ Yorùbá látòkè tó fi délẹ́gbè bí n bá wa sọ tán ẹni tó bá fẹ́ gbọ́ tí mo fẹ́ wí ń dun àwọn náà fún wọn gbọ́ tí wí wọ́n sì mọ̀ pọ́nrọ̀ ní báwọn yìí farabalẹ̀ ẹ máa lọ wá tuma rẹ̀. tàbí wọ́n ti tu fún wọn sẹ́tì wọ́n ti tu fún wọn ẹnìkan ti tu fẹ́lẹ́ yìí náà ẹbí mi náà ti wáyà kí Kaduna jọ nínú ẹ̀yin náà máa wáyà kí Ìbàdàn lẹ́nu ẹ dàkú jama sẹ́ni mú títí méjì sẹ́ńtọ́ dání mo ṣe mídìí nìkan àwọn àfáà mi tó jọba kan wà bẹ́ẹ̀ wọ́n pè wá sí mídìí nìkan àdé ń sọ pé tẹ́sí wúre àfáà kan sì dìde ó ní bẹ́ẹ̀ sì bá wú bẹ́ẹ̀ òwò ní òrí bẹ́ẹ̀ torí èyí náà wù yìí aburú tàbí ọ̀sẹ̀ lẹ́sẹ̀ lẹ́wọ̀ sẹ́ni bí tí wọ́n lọ yìí gbogbo ilẹ̀ ìgbà àwọn alábìyẹ̀ sílẹ̀ Yorùbá jojúmọ́ bí tí ń lọ yìí tá a bá tètè wá solution káwá àbáyọ sí lérí káwá alẹ́ Yorùbá tá a jẹ́ mùsùlùmí àwọn tá a jẹ́ àfáà gbogbo ìyàtọ̀ tó bá wà láàrin wa káwá bí gbé sí ìntọ́bàjẹ́ ntọ́pa wá papọ̀ kájọ máa ṣe papọ̀ àdírọ́nà lọ́wọ́ sẹ́yìn tó wá burú yìí ń lọ sẹ́yìn bá ti pín yẹ ya Sheikh samihuni barakallahu fikum inshallah tajidun man yutarjimu lakum ikhwanukum yutarjimuna lakum ayyuha al-mashayikh tarajjamu lahum fasiru lahum ma aqul barakallahu fikum ijlisu li janibihim so sẹ́yìn bá ti ń bá lọ yìí ní tí wọ́n ń ṣẹlẹ̀ tí ò yé ẹ̀yin tí ò yé yín sẹ́yìn bá ti pín lọ́tọ̀ọ̀tọ̀ yìí àwọn tí wọ́n fẹ́ lò wá fún nǹkan míì ti kéré bọ̀ wá lọ́tọ̀ọ̀tọ̀ àwọn tí wọ́n fẹ́ lo ẹ̀sìn fún nǹkan míì wọ́n ti kéré bọ̀ wá ní ká máa sọ̀rọ̀ ẹ̀sìn kẹ́ni ká máa sọ nǹkan míì ẹ̀mọ̀ kí wọ́n ń lò ní ẹni tó fẹ́ dà wá ń lò láàrin wa ọ̀tá tó fẹ́ da ìsìlú ń lò wá ẹni tó fẹ́ fi wá sòṣèlú ń lò wá ẹni tó fẹ́ bá tiwa jẹ́ ń lò wá torí pé nuwo ṣẹ́gi ni ẹ dákun jama ọlọ́run jẹ́ nuwo ko ọlọ́run ní sẹ́yìn láti máa wo. àmín. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. wa alaikum salam warahmatullahi wabarakatuh.